President, His Eminence, Reverend Dr. Bukwayo Kule, a year of Baba, there was a few words in Kiakara. This is a Portuguese cake.
This has been imported from Portugal. So, I have opened the thing. This is from Paula and her staff. From Tiago. Paula, her family, and staff. So, Baba, you're calling me low. Go to the cake now. The representatives of the governor of Kogi will join you in cutting this cake. Please come right. Get yourself ready for the homage, because we are going to come forward and pay homage to Iku Baba Yeye, Alaafe Oba Yoruba, the celebrant, the birthday boy today. Thank you.
The birthday boy today. Ajá, espera, ahí se te metí.
awa lati gule ba ayi te wa ni apa keji eyin na ma mura o e ma bo ayo fo to se ti ya se ti ya e se o e pada si joko yi abi se o si duro de awon apa keji ale ko le kari gbogbo wa eyin oniroyin ta ba ni e wa ya foto awa meni ti o ya yi o eyin na laye ke ma la de yen si ero e ma kuro nbe won de foto yi a to ni o ti ka se le o ti ka se le o ikan to kan bayi ni pe awon asoju egbegbe meji meji asoju onisowo asoju onise owo asoju awon to dale ise sile asoju awon iya loja asoju awon baba loja won wa nbi loni ti ba ni pe gbo won wa ya foto ko ya ni ko le se gbo si awo jo mi eyin o ya foto ti yin ni tuba e la fani ati de waju baba lati ki won fu odun e ni afani ṣugbọn awon olori esin awon to n dari wa ni ona ti olorun lo ye ka kọkọ pe ko lo ki baba fu odun nitori naa a pe eyin olori etin lẹẹkan e wa lo ki baba fu odun o all religious leaders of whatever extraction, please, it's time for you to pay homage to Kabiyesi, the Sikun brand. All religious leaders, all Muslim, Christian, traditional, even foreign, this is your opportunity to pay homage to Kabiyesi, Kedele Kiwabaku Waku Adu. All women, gbogbo obinrin to wa ninu agbo, e wa ki baba ku odun o, eyin obinrin lo kan bayi o, ose mi je, gbogbo obinrin, ale ku skin eh, atekun yi ti dodo mi odun oni ti yin o, oyi ti, salo sa kadie, atara ko ki baba ka le si ko ko. Àwọn tí ó kàn tẹ̀lé wọn ni gbogbo ọkùnrin. Gbogbo ọkùnrin ẹ̀yin balẹ̀ ẹ̀ ń lọ̀kà yín kọ́kùnrin lónìí. Olóyè àti balẹ̀ ni yín. Ìyáàlẹ́ ìdàgbà ìyẹn rẹ̀ tó kù. Gbogbo ọkùnrin tó kù pátápátá. Ẹ wá kí bàbá kú ọdún. Gbogbo ọkùnrin tó kù. Ẹ wá kí bàbá kú ọdún. All males. Gbogbo ọkùnrin. Thank you.
balẹ foto leya e ti ki baba ku odun abi foto leya e ma bo aki baba ku odun bayi gogo loye ati balẹ eyin lokan o e wa ki baba wa ku odun awon ti o ka di e patapata ni oyo mesi ku omo murale ese o awon oyo mesi lo kan bayi awon ni o ki baba ku odun to o ka di colleges leyin ka na bi ka bi si ka ni kolo eyo kan ti omo olojo ti o ni fe so a gba won laye a wa yi oda won tuwa ona se ka si bi pe mi kan e ba baba ya foto ẹnì kan lọ ránṣẹ́ èèyàn sí mi ẹ mú òṣìṣẹ́ nǹkan nípa ẹ̀ láìpẹ́ yìí àwọn èèyàn mèsì kí baba lọ́wọ́ o lára àwọn èèyàn mèsì wà lẹ́nu iṣẹ́ tí baba rán wọn iṣẹ́ ìlú ni ò jẹ́ kí ẹrí gbogbo wọn báyìí o iṣẹ́ yín náà ni wọ́n ń ṣe lọ́wọ́ níbi tí wọ́n rán wọn ẹ ṣe àdúpẹ́ o àárín ẹ̀yìn aláàfin ò ní bàjẹ́ kò ní dàrú ẹ̀yìn onífọ́tòdà ẹ̀yìn onífọ́tòdà bọ́lájí dà bọ́lájí torí wọn ni mo mojú ẹ̀nu àwọn fọ́tò fọ́tò tèmi àti kábíyèsí lọ́kàn tẹ̀ yá báyìí.